Masagidi Yewuwa onílára onílára Yewuwa onílára. Ntò bá ti ní tọrẹ bá ní Yewuwa onílára. Saheed Osupa acapella ti ready o. Méjì ló máa jáde bàbá Azulia pẹ̀lú metamorphosis Saheed Osupa. Acapella 1, metamorphosis 2. Ọ̀yọ́ ṣọlá sábà tí ló fi ṣíta àgbẹ̀ ń bọ̀. Osupa lóhùn àrò. Ìlú Owoade mi kábíyèsí wa. Owoade Akimu bàbá mi.